ìgbékalẹ̀ ìwọ Ọlọ́run pé kí Olúwa kó ṣètẹ́wọ́ bẹ̀ ìjọsìn ìwẹ́jà sọ́dí àdúrà. Ní orúkọ Jésù. A ó sọ fún Ọlọ́run ìjọ Sinai Olúwa kó dè é mú ẹnu kó má ṣe borí ìjọ Sinai. Ọlọ́run alágbára bẹ́ẹ̀ ni ó gbé ìjọ rẹ̀ dúró lákòókò yìí bẹ́ẹ̀ ni má jẹ́ òun ìpè kó máa bá iṣẹ́ rẹ̀ já sọ́dí àdúrà. Olúwa wa àṣẹ ti bàbá àṣẹ ti ọmọ tọ́lọ́ rẹ̀ mímọ́ ó gorí ìbéèrè náà bí a ti lọ ní ìsìn tí Sunday kẹta nínú oṣù karùn-ún Olúwa kó ṣètẹ́wọ́gbà ẹ̀sìn nínú Sunday school kárí Ọlọ́run nínú ìwàásù ká gbóhùn rẹ̀ nínú àwọn orin ìyìn gbogbo lórúkọ Jésù Olúwa kó ṣètẹ́wọ́gbà gbogbo orin forúkọ Ọlọ́run Jésù Olúwa wa àmín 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 ní orúkọ Jésù. Ẹ kí hallelujah ẹni Olúwa lógo. Ó lọ sí ilé ẹ̀kọ́ ìsinmi báyìí nípa kíkọ orin ilé ẹ̀kọ́ ìjọ ìsinmi láti ní ìwé Sunday school wa first time àkọ́kọ́ níbẹ̀ nítorí àkókò wa ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ní fìtílà fún ẹ̀sìn yẹn. Lábẹ́ ẹ̀sìn ọ̀rọ̀ yìí báyìí lórúkọ Jésù Olúwa wa kọ́ wa láàrin ìṣẹ́jú táwọn lò nínú ìdánilẹ́kọ̀ọ́ náà ohun tí ẹ fẹ́ kó di mímọ̀ fún wa Olúwa fi òye rẹ̀ yé wa lópin ìdánilẹ́kọ̀ọ́ náà káláyọ̀ káyìn lógo o ní fọlọ́run lókè ọ̀run Jésù Kristi Olúwa tó ní gbàlà wa. Ẹ̀kọ́ tí ọjọ́ ìsinmi tèmi ní ẹ̀kọ́ kẹfà ní ìgbà tá a parí ìsinmi ká tó má ṣe parí sí ẹ̀kọ́ kan ṣùgbọ́n à ń tẹ̀síwájú fún àwọn tí ò bá wa bẹ̀rẹ̀ wọ́n dẹ̀ wá lé abẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí Ọlọ́run nínú ìṣàkóso ènìyàn ẹ̀kọ́ kìíní ni Ọlọ́run oní ìkan olóní ìkan rẹ̀ ẹ̀kọ́ kejì ni Yahweh bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àlùfáà ẹ̀kọ́ kẹta ni àwọn àlùfáà ń ṣojú Ọlọ́run lórí àwọn ènìyàn rẹ̀ ẹ̀kọ́ kẹrin àwọn olùwàfà tẹ̀síwájú láti ṣojú Ọlọ́run ẹ̀kọ́ karùn-ún tá a kẹ́kọ̀ọ́ gbẹ̀yìn nínú rẹ̀ ni Ọlọ́run mú àwọn onídàájọ́ wọnú ìṣàkóso ènìyàn ibẹ̀ yẹn láti mọ̀ pé onídàájọ́ 12 ni ó wà ní ilẹ̀ Ísírẹ́lì kó tó dìgbà pé àbí Sámúẹ́lì kó tó bẹ̀ sí ká tó jẹ ọba onídàájọ́ 12 ni ó wà ní Ísírẹ́lì ẹ̀kọ́ wa tiẹ̀ ní ẹ̀kọ́ kẹfà Éhúdù àti Dèbórà ń ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀ Éhúdù àti Dèbórà ń ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀ àkọ́sórí wa la rí nínú ìwé Dáfídì orí 24 ẹsẹ̀ 5 àwa tá a ní ìwé ẹ jẹ́ ká ṣí àwa tí a ní ìwé ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí orin Dáfídì orí 24 ẹsẹ̀ 5 ẹ jẹ́ ká jùmọ̀ ká. Nípasẹ̀ rẹ̀ ni àwa ń bi àwọn ọ̀tá wa ṣubú nípasẹ̀ orúkọ rẹ̀ ni àwa ó tẹ àwọn tó dìde sí wa mọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí o nípasẹ̀ rẹ̀ ni àwa bí àwọn ọ̀tá wa ṣubú nípasẹ̀ orúkọ rẹ̀ ni àwa ó tẹ àwọn tó dìde sí wa mọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí nípasẹ̀ rẹ̀ ni àwa bí àwọn ọ̀tá wa ṣubú nípasẹ̀ orúkọ rẹ̀ ni àwa ó tẹ àwọn tó dìde sí wa mọ́lẹ̀ ẹ̀rí níbẹ̀ yẹn ta ló lè sáré kà sórí nítorí àkókò wa ẹ jẹ́ ká fi sí ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ọ̀rọ̀ yìí jẹ́ pé Ọlọ́run yàn láti máa dá nìkan mójútó àwọn ènìyàn rẹ̀ tó tilẹ̀ jẹ́ tó ní nǹkan ṣe ó lè nìkan ṣe àwa náà mọ̀ pé Ọlọ́run lè nìkan ṣe gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ní ìbẹ̀rẹ̀ kọ́ Ọlọ́run ó ní nǹkan ó lè nìkan ṣe gbogbo rẹ̀ ṣùgbọ́n ó mọ̀ láti yin èmi àti rẹ sí iṣẹ́ gẹ́gẹ́ bí àkókò tí a wà yìí a ní iṣẹ́ láti ṣe kì í ṣe pé ká wá sọ pé eléyìí tó gbèdè yìí o ẹ jẹ́ ká jòkó kẹlẹ́sẹ̀ ìyẹn ò sí ìwọ tó jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ o ní láti máa ṣe kíni láti máa gbàdúrà ní gbogbo ìgbà tó rọrùn àti ìgbà tí ò ṣe kíni o tí ò rọrùn nínú ayé ìbáyìí ní àsìkò tí a wà yìí àwọn kìrìsìtẹ́nì mìíràn tẹ̀ ṣe wọ́n gbà sí ìgbà ìgbafẹ́ wọ́n gbà sí ìgbà fàájì àkókò lọ sílé ìsìn ní ọjọ́ ìsinmi mọ́ ẹ jẹ́ kí n máa ṣe kíni kí n máa gbádùn ìyẹn ò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ìwọ ọmọ Ọlọ́run ó láti máa kí ni ó jẹ́ kókó fún ẹ ní àkókò yìí ọ̀rọ̀ Ọlọ́run bí ọ̀rọ̀ Ọlọ́run tira rẹ kó sì máa ṣe kíni kó máa kà á ibi ìpín sí ìpín méjì ìpín àkọ́kọ́ ni Éhúdù ọlọ́wọ́ òsì Éhúdù ọlọ́wọ́ kíni òsì ṣé ẹ níbẹ̀ yẹn pé ó ṣe kíní Éhúdù ọlọ́wọ́ òsì abala a ràn lọ́wọ́ láti kọjú ìpèníjà náà b a ràn lọ́wọ́ láti síwájú àwọn ènìyàn Ọlọ́run ibi la máa kẹ́kọ̀ọ́ lé lórí ní ọ̀sẹ̀ yìí Éhúdù ọlọ́wọ́ òsì rẹ̀ torí ìkọ́ tó fi ṣàpèjúwe rẹ̀ Éhúdù ọlọ́wọ́ kíni ọlọ́wọ́ òsì tẹ̀mọ̀ pé ó ní àbùkù pọ́ ní ara tá a fi ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí a ti mọ̀ wọ́n ní Éhúdù ọlọ́wọ́ òsì Ọlọ́run ò wo ọwọ́ òsì tó níyẹn
kò mọ̀ pé ó mọ̀ pé kò ní ọwọ́ ọ̀tún láti ṣe kíni láti lọ ja ogun ṣùgbọ́n ó gbé gẹ́gẹ́ bí onídàájọ́ fún àwọn ọmọ Ísírẹ́lì ó gbé gẹ́gẹ́ kò sí àbùkù kọ́ tí èèyàn lè ní sí Ọlọ́run kò tí Ọlọ́run bá fẹ́ lò yàn á ṣe kíni á lò ó Ọlọ́run ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ó ní ọ̀rọ̀ ọkùnrin ọlọ́wọ́sì yìí fi hàn pé Ọlọ́run kì í wo bí ènìyàn ti ń wò láìmọ̀ fún àwọn ènìyàn ìṣẹ́gun rẹ̀ tó sọ di onídàájọ́ lórí Ísírẹ́lì ló fi pamọ́ sínú ọwọ́ tó dàbí aláìwúlò. Ọlọ́run kì í wò bí àwọn ènìyàn ti ń wò nígbà tí Ọlọ́run fẹ́ yan ọba fún Ísírẹ́lì tí àwa tá olùkà bíbélì ta bá rántí dáadáa nígbà tí a rán Sámúẹ́lì lọ sí ìdílé Kíṣì abẹ́ ti gbàgbé tó bẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ rẹ̀ ó ní kó pe gbogbo àwọn ọmọ rẹ̀ jáde nígbà tí Sámúẹ́lì wòlíì máa kọ́kọ́ rí àkọ́bí rẹ̀ kí ló sọ ó lé lè jí arẹwà ó sì gọlẹ̀ ó lé lè gan ni Ọlọ́run yóò yàn ṣé Ọlọ́run yàn Ọlọ́run ẹ̀yìn a máa wo ojú ṣùgbọ́n Ọlọ́run a máa ṣe kí ni a máa wo ọkàn Ọlọ́run ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù láì mọ̀ pé ọwọ́ òtítọ́ ọkùnrin yìí tá a fi ṣàpèjúwe rẹ̀ gan òun ni Ọlọ́run fẹ́ lò fún ìṣẹ́gun àwọn ènìyàn àti pé kì í fojú tẹ́bẹ́lú ara rẹ̀ bí pé yìí ó gbáradì fún iṣẹ́ náà ọlọ́wọ́ òsì yìí kò fojú tẹ́bẹ́lú ara rẹ̀ ò gẹ́gẹ́ bí èmi àti ìwọ tá a bá lè ní àbáwọ́ kan lè ní àmì ìlè ṣiṣẹ́ ìfọ́lọ́run àbí ìwọ tó ṣe kí ní àtọ́ bá ní kó jáde wàásù mi ìlè ṣiṣẹ́ ìfọ́lọ́run ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe yẹn ó kọ́ ní ó gbáradì fún iṣẹ́ tí a ṣe kí ni tí a pè sí ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé onídàájọ́ kẹta orí kejìlá onídàájọ́ orí kẹta ẹsẹ̀ kejìlá títí dé ọgbọ̀n ìwé onídàájọ́ orí kẹta ẹsẹ̀ kejìlá títí dé ọgbọ̀n nítorí àbàlàbí a ràn lọ́wọ́ láti ṣíwájú àwọn ènìyàn Ọlọ́run èrò lọ́wọ́ òsì tó ní ọwọ́ òsì tí ò ní ọwọ́ ọ̀tún nílò yìí a ràn lọ́wọ́ láti ṣíwájú àwọn ènìyàn Ọlọ́run Ọlọ́run sọ pé ẹ máa tọ̀ mí lẹ́yìn tó tí Olúwa ti fi àwọn ọ̀tá yín àwọn ará mábùlé yín lọ́wọ́ wọ́n sì sọ̀kalẹ̀ tọ̀ lẹ́yìn náà wọ́n sì gba ìwọ̀dò Jódánì tó wà ní àmà òkú wọn kò sì jẹ́ kẹ́nikẹ́ni kó kọjá mọ́ tí a bá lọ sílẹ̀ ẹ̀kọ́ kíkà wa ìwé onídàájọ́ orí kẹta ẹsẹ̀ kejì ní ọgbọ̀n ni a ti mú jáde nígbà tá a bá kà láti ẹsẹ̀ tá a ti bẹ̀rẹ̀ títí dé ìparí àrí bí Ọlọ́run ṣe fi àwọn ará mábù dé Éhódù lọ́wọ́ kò sí ohun kan tá a lè mú ní ìrònú pé Éhódù gba ìlú sókè nípasẹ̀ agbára ẹ̀jẹ̀ nìyí tàbí pa ara ẹni ó jẹ gbádà tẹ̀yìn àtìlẹ́yìn àtòtò wá ní gbogbo ọ̀nà Ọlọ́run ló tì lẹ́yìn kò tó tá a lè dá ṣe gẹ́gẹ́ bí ìwé onísáàmù orí 126 ọdún bí kò ṣe kólúwa bá ń kọ́lé àwọn tó kọ́ ṣe kí ni wọ́n ń ṣe lásán bí kò ṣe kólúwa ti Éhódù lẹ́yìn ọlọ́wọ́ òsì ṣó lè ṣe àṣeyọrí kò lè ṣe àṣeyọrí ìwọ àti èmi náà ní àtìlẹ́yìn Ọlọ́run àtìlẹ́yìn látòkè wá Ọlọ́run ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù láti mú kíkẹ́ rẹ̀ di ṣíṣe ó nílò ẹnikẹ́ni ohunkóhun tàbí àyíká yìí Ọlọ́run yìí kò nílò láti gbé ìgbìmọ̀ kalẹ̀ ó kò dìgbà tó gbé èèyàn mẹ́wàá kalẹ̀ pé nǹkan bí eléyìí nìkan ṣoṣù kó kí ló nílò láti lo ẹnìkan ohunkóhun tàbí àyíkáyè láti ṣe kí ni o láti ṣiṣẹ́ rẹ̀ ǹjẹ́ ìwọ fi ara rẹ sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run ǹjẹ́ èmi fi ara mi sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run ǹjẹ́ àkókò tí a wà ẹsẹ̀ ìgbà wà láyè láti ṣe kí ni o láti ṣiṣẹ́ Ọlọ́run Ọlọ́run ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. ẹ̀kọ́ kejì àbùkù ènìyàn kò lè paradà di ìdíwọ́ nígbà tí Ọlọ́run bá ṣe tán láti àbùkù kábùkù tó bá wà nínú ayé mi àti ìwọ kò lè dí Ọlọ́run lọ́wọ́ láti ṣe kí ni o láti rìn nínú ayé wa kò lè dí Ọlọ́run lọ́wọ́ láti lò wá fún ògo rẹ̀ kò lè dí Ọlọ́run lọ́wọ́ láti mú wá ṣe iṣẹ́ rẹ̀ ìwọ ni kó ṣe kí ni kó múra tán láti ṣe iṣẹ́ Ọlọ́run ní gbogbo ẹ̀kọ́ yìí ẹ jẹ́ ká mọ̀ pé kò sí ẹni tí Ọlọ́run kò lè dojúkọ tá bá wo ẹ̀kọ́ karùn-ún tí a kọ́ lọ yẹn tá bá wo abala bí ilẹ̀ tí a ṣàlàyé ó ní Mósè rí Ọlọ́run ní ojúkorojú ṣùgbọ́n kò ná Ọlọ́run lọ́wọ́ láti mú kí Mósè kó má dé ilẹ̀ kí ni o ilẹ̀ ìlérí tàbí ta lórí Ọlọ́run lójúkorojú nígbà tá a bá kàwé wa mímọ́ yẹn wọ́n ní Mósè tí Mósè bá ti wọnú àgọ́ àjọ tó lọ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ gbà tó padà jáde rẹ̀ ojú rẹ̀ a máa dán bí kí ni o bí oòrùn àwọn ó wá dá ìbòrí fún Mósè rí Ọlọ́run lójúkorojú ó tún ná kò tún ná Ọlọ́run lọ́wọ́ lóhunkóhun láti mú kí Mósè ṣe kí ni kí Mósè má dé ilẹ̀ lérí ìwọ náà kí ló fẹ́ lèmi àti ìwọ ká má ṣe dé ilẹ̀ lérí ohun tó bá jẹ́ ohun tó jẹ́ ìdíwọ́ àti ìdènà náà ayé wa jẹ́ ká ṣe kí ni o ká mú kúrò ká gba Ọlọ́run ní òtítọ́ àti bí ó ti yẹ Ọlọ́run ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. àdúpẹ́ pé Ọlọ́run mú wa parí ẹ̀kọ́ Sunday school ti ọjọ́ òní so a ó kọrin ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi fún ìparí ti Sunday school ọjọ́ òní láti ní ìwé Sunday school wa ìyanu ọ̀rọ̀ Ọlọ́run. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run.
ìsinmi náà nípa kíkọ orin ìbẹ̀rẹ̀ ìsìn láti inú ìwé ìyìnrere ti CAC orin 7 àti 5 tí ó tẹ̀lé ara wọn hymn 75. èmi sì yọ̀ sí Ọlọ́run ìgbàlà mi, èmi ìbálẹ́gbẹ̀rún ahọ́n fún ìyìn olùgbàlà, ògo Ọlọ́run ọba mi ìṣẹ́gun rẹ̀. Ẹ jẹ́ ká sáré fi orin wọ̀nyí láti jọ́sìn fún Ọlọ́run. Jẹ́ kí gbogbo ènìyàn ó gbọ́ wọn sókè. A ó kàn fi orin ìjọ́sìn fún Ọlọ́run wípé wíwá tí mo wà láyé agbára mi kọ́.
a ó dá gbogbo ọgbà àti ìgbà lọ́pọ̀lọpọ̀ olúwa ò ṣe o ọba tó ń kọjọ́ òní kó ṣojú ẹ̀mí wa ọba tó tún ká rí ọjọ́ lẹ́yìn tí àlàáfíà yá àdúrà ọpẹ́ olúwa wa ó tún lọ nínú ọpẹ́ ẹlẹ́ẹ̀kan sí fún ààbò rẹ̀ tó dájú lórí gbogbo ìjọ òkè Sínáì àtàwọn táwọn ẹ̀nẹ́ta tó bẹ nílé a ò gbọ́ ìró ìbànújẹ́ sí ẹnikẹ́ni a ò rógun àsúgbà rógun àsúrégẹ́ kò sí pé ogun gbàmígbàmí òjò ọlọ́pàá tí ò jẹ́ kẹ́nikẹ́ni ó pe ìránṣẹ́ rẹ̀ sí ìpè ibi ọláwọ ọlọ́bàyà àríkòjú ẹlẹ́jú ẹnìkọ̀ọ̀kan wá ń dọ́gan ju ìgbà tá a ti ẹ̀rín ìdédé lọ pé olúwa ó ṣe fún ààbò rẹ̀ tó dájú fún ìtọ́jú rẹ̀ gan lórí ilé kọ̀ọ̀kan níjọba náà yá àdúrà ọpẹ́ olúwa wa wọ́n tún wá fi ọpẹ́ lẹ́kẹ̀ẹ́ta sí pé olúwa ò ṣe nítorí pé mo mọ̀ wípé lẹ́yìn ogun yìí pé ẹ ó fi ìròyìn ayọ̀ sí mi lẹ́nu yá àdúrà ọpẹ́ Jésù olúwa wa àwọn sọ pé olúwa jàre à ń lọ ní ti ọ̀sẹ̀ ní ti oṣù yìí tó pọ̀rí ìgò parí ààbò rẹ̀ jẹ́ kó dájú lórí ilé mi pé olúwa gbogbo ìrìn àjò mi gbogbo ìwọlé mi ìjáde mi ní ètò pọ̀rí 2020 ó parí ọlọ́yà lọ́lọ́ àdarapọ̀ mọ́ lóyá àdúrà olúwa wa jẹ́ ká sọ pé olúwa lónìí olúwa ṣàánú fún mi àti èmi àti ilé mi àti gbogbo ọmọ ìjọ kò sí ọmọ olúwa sọ wá di àpótí ẹ̀rí pé olúwa lákòókò yìí kan olúwa sọ wá di àpótí ẹ̀rí ewu ó kéré pàpọ̀ má jò ó wu ilé kílé níjọba náà yá àdúrà. Jésù Kristi olúwa wa bí ọwọ́ rẹ ní orí rẹ bí àṣẹ yìí ó ṣe máa jáde sí ayé ẹnìkan mo lu àṣẹ májẹ̀mú ìpè nínú ọdún 2020 orí rẹ ò ní gbà bí. ìwọ tó wà nílé ìṣàmì dáadáa ìṣẹ̀dá rẹ ò ní gbà bọ̀dé. nínú ibi àti ìbànújẹ́ tí àwọn òkùnkùn ti kọ nípa 2020 orí rẹ ò ní gbà. májẹ̀mú ìpè orí òkè sílẹ̀ lórúkọ Jésù mo ní kó dì ọ́ mọ́. lẹ́yìn májẹ̀mú ìpè ò ní jábọ́. ohun tó láyè pé o lè bá mọ́ ní 2020 mo ní ọwọ́ rẹ kó bá. ìgbéga tí ayé rẹ̀ bá nílò lórúkọ Jésù Kristi tí wọ́n sẹ́ olúwa kó fi fún ọ. ìwọ tó ń wojú olúwa fún ọmọ ọlẹ́ ayọ̀ sọ nínú ẹ̀. ìwọ tó ń wojú olúwa fún iṣẹ́ lẹ́tà iṣẹ́ rẹ tẹ̀ ọ́ lọ́wọ́. ìwọ tí ayé ta lọ́fà ọfà ayé jáde lára. ogun ọjọ́ wípé ayé rẹ ó fi ayé rẹ sílẹ̀. ìsìn tí ọjọ́ èní olúwa kó ṣètẹ́wọ́ gbà. ìjọ náà kó wà lálàáfíà. ẹ̀rọ òkú kò ní borí rẹ̀. borí bó kọ́ mọ́lọ́wọ́ gbà. Jésù olúwa wa. Hallelujah mẹ́ta sí ọba àwọn ọba. Our Bible reading for today's service can be collected from the book of Psalm 95 from verse 1 to 5. Ẹ̀kọ́ kíkà wa fún ìsinmi ológun ti ìnílá ọ̀rìn nínú ìwé Dáfídì. Ẹsẹ̀ 95 a ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ karùn-ún. Ó wí báyìí wípé ẹ wá ẹ jẹ́ ká kọrin sí Olúwa ẹ jẹ́ ká hó ìró ayọ̀ sí àpáta ìgbàlà wa. Ẹsẹ̀ kejì ẹ jẹ́ ká fi ọpẹ́ wa sí iwájú rẹ̀ kí a sì fi orin mímọ́ ìró ayọ̀ sí ọ̀dọ̀ rẹ̀. Ẹsẹ̀ kẹta nítorí Olúwa Ọlọ́run tí ó tóbi ni àti ọba tí ó tóbi ju gbogbo òrìṣà lọ. Ẹsẹ̀ kẹrin ní ìkáwọ́ ẹni tí ibi ọgbọ́n ilẹ̀ wà gíga àwọn òkè ńlá ní tẹríba pẹ̀lú. Ẹsẹ̀ karùn-ún tí ó jẹ́sẹ̀ tí ó kẹ́yìn nínú ẹ̀kọ́ kíkà náà. Tirẹ̀ ni òkun òun ni ó sì dá ọwọ́ rẹ̀ ni a ó sì dá ìyàngbẹ ilẹ̀. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà náà. Olúwa kó fi ìbùkún sí gbígbọ́ àti kíkà rẹ̀. nínú ìwé ìyìnrere orin 399 ẹ̀ta ẹ̀sán àti ẹ̀sán tó tẹ̀lé wọn. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Àárẹ̀ mú ọ ọkàn rẹ kò mú. Sọ fún Jésù, sọ fún Jésù.
shout hallelujah. ọmọ ìgbàlà tó ń wò mí nílé mo fẹ́ kó o rẹ́rìn ayọ̀ wàá pariwo wàá dìde lórí ẹsẹ̀ rẹ ọlọ́run ọba lòun kí hallelujah sí o mọ̀ pé bí mo ṣe máa ń ṣe nìyẹn àṣà mi ni ìṣe mi ni níbi tó wà wàá dìde dúró lórí ẹsẹ̀ rẹ ọlọ́run bàbá tójú bàbá ńlá bàbá rẹ lọ ni ẹ kí hallelujah kan sí ọba àwọn ọba o. amen. àwọn ìfilọ̀ mi kò pọ̀ púpọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run nínú ayé àwọn ọmọ ọlọ́run gbogbo ẹ̀yàn ọmọ ìjọ Sinai happy Sunday to you all níbikíbi tí ẹ wà mo mọ̀ pé ẹ̀yin kan ẹ wà ní oríṣiríṣi ìtẹ̀gbọ́ ilé yín báyìí àwọn kọ̀ọ̀kan tí ẹ ti travel out of Ondo state níbikíbi tí ẹ wà tí ẹ ti ń wò mí lórúkọ Jésù ààbò májẹ̀mú orí òkè Sinai kò ní ká kó lórí ayé yín àìfilọ̀ mi ni wípé gẹ́gẹ́ bí mo ti sọ jáde nínú àwọn fọ́nrán tí a ti fi léde sẹ́yìn wípé ohun tí à ń ṣe àti ìbẹ̀rẹ̀ sí o ìsìn ní pẹrẹrù tí ìpadà wá ìsìn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni ìpéjọpọ̀ àdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn ìsìn táwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n observe bẹ́ẹ̀ ni òun náà ni à ń ṣe yìí bẹ́ẹ̀ ni tí ọjọ́ ìsinmi rẹ̀ ní ilé yìí bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tí a bá ti ń wo àwọn fọ́nrán wọ̀nyí ẹ jẹ́ ká máa connect mọ́ Ọlọ́run orí òkè yìí àdúrà wàá gbà lórúkọ Jésù so ẹ má wò pé àbàwọ̀ṣọ́ ti bẹ̀rẹ̀ sí ni wàá rí mi báyìí inú pálọ̀ mi ní ilé yìí títí di ìgbà tí àwọn ìjọba yóò fún wa ní àǹfààní láti máa ní ìkójọpọ̀ padà ìjọba ò gbẹ́sẹ̀ lé ìsìn ìpéjọpọ̀ bẹ́ẹ̀ ni wọ́n gbẹ́sẹ̀ lé fọ̀ náà nítorí àǹfààní ara wa náà ni bẹ́ẹ̀ ni ẹni tó bá wà láyé ló lè ṣe Ọlọ́run àjàkálẹ̀ àrùn yìí ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa ni láti gbógun ti àjàkálẹ̀ àrùn náà kó lè padà sí ìjọba ọ̀run àpáàdé so títí dìgbà tí àǹfààní yóò wà padà fún wa láti máa ṣe iṣẹ́ ìsìn wa bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká máa connect lórí àwọn platform wa WhatsApp platform, Facebook platform, YouTube platform, Twitter platform láti máa wo gbogbo ohun Ọlọ́run àti àwọn ìdíje ọ̀rọ̀ Ọlọ́run tí yóò máa jáde láti inú àwọn iṣẹ́ ìsìn àdúrà wàá gbà ní orúkọ Jésù àwọn ìránṣẹ́ Ọlọ́run nìkan ló wà bí àti òṣìṣẹ́ kan tí a invite pẹ̀lú wọn ẹ̀yin òṣìṣẹ́ gẹ́gẹ́ mo ti sọ a ó máa rotate ẹni tó tó bá ti gbọ́ kọ́ọ̀lù ní pé mo invite ẹ wá mọ̀ pé ìwọ ló kàn ìwọ tí mi ìbá ti pè má wá o mo tún ti sọ òṣìṣẹ́ tí mi ìbá ti invite máwọn ìránṣẹ́ Ọlọ́run má yọjú o tó o bá wá sí ilé ìjọsìn wọn ti lé Ọlọ́run wá gbàdúrà ẹni bẹ́ẹ̀ ni tó o bá wá sí orí òkè wọn ti lé Ọlọ́run orí òkè ó wá gbàdúrà ẹni àdúrà wàá gbà ní orúkọ Jésù ilé tí mo tún fẹ́ wí tó dàbí rẹ̀ gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọjọ́ mẹ́jọ ló yẹ ká ṣe ìsìn ìkórè èwe lábẹ́ Ọlọ́run ìsìn náà kò ní wáyé bẹ́ẹ̀ ni ní gẹ́gẹ́ bí a ti máa ń ṣe títí yóò wáyé ní ìgbà tí àkókò bá wà fún láti pé kí a ṣe a máa ṣe nínú ọdún náà la máa ṣe ṣùgbọ́n for now kò tí ì ní particular date nítorí àwọn nǹkan tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè àgbáyé so gbogbo ẹ̀ ní gbólúwágá bẹ́ẹ̀ ni owó Jésù má fi àdòdò jẹ ẹ kí hallelujah má bọ́ọ̀lì fọkànbalẹ̀ wàá ṣe ẹ̀jẹ̀ rẹ ní fún Ọlọ́run bẹ́ẹ̀ ni má bẹ̀rù ẹ̀rù kò sí tó gba àwa gbólúwágá tí a ti jẹ́jẹ́ gbólúwágá fún àwọn ọmọ wa ẹ jẹ́ ká fi sọ́kọ̀ wípé yóò wáyé ní àkókò tí Ọlọ́run bá darí wa láti pé kí ni ká ṣe amen may the grace of God abide with you forever and ever amen. a fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí wọ́n tó ń wò mí létí ẹ̀rí ọkàn rẹ bá sọ fún Ọlọ́run Olúwa ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́ yìí jẹ́ kó ṣayé mi lórí ó sọ di àdúrà. Jésù Olúwa bá ti sọ ìdarí ṣe gbàgbọ́ Jésù Kristi Olúwa wa ẹ ké hallelujah ẹ̀yin Olúwa lógo mo fi ògo fún Ọlọ́run alààyè. We return glory to the living God. Ọlọ́run má jẹ̀mú orí òkè yìí. The God of covenant of this church. Bíbélì sọ wípé. The Bible says. Èmi yóò ṣiṣẹ́. I will walk. Ta ni yóò dí mi lọ́wọ́? And who will hinder me? Kò sẹ́ni tó lè díṣẹ́ Ọlọ́run lọ́wọ́. No one can hinder God. Gbogbo ẹ̀yin ọṣẹ́ Ọlọ́run lórílẹ̀-èdè àgbáyé. All the ministers of God all over the world. Olúwa rán mi sí yín. The Lord sent a father to you. Ìjọba ò tó dí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè lọ́wọ́. Government can't hinder the work of God. Ohun tí àwọn ìránṣẹ́ Ọlọ́run nílò lákòókò yìí. What ministers of God need this time òun ní kí a gorí òkè lọ. is to mount mountains. Ká wá ojú Ọlọ́run. And seek God. Fún ìdápadà àlàáfíà sórílẹ̀-èdè àgbáyé. A return of peace unto the world. Àwa tí àwọn sọ pé ìjọba ń dí ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ìjọba ń dí ṣọ́ọ̀ṣì lọ́wọ́. We that have been clamoring that government are hindering church services. Ìjọba ò dí ìjọ Ọlọ́run lọ́wọ́. Government can't hinder the church. Torí ìjọ Kristi kì í kú. Because the church of Christ will never Ìjọ die. Kristi kì í dẹ̀ ń wà ní títì. And the church of Christ will never be closed. Ibi ìpéjọpọ̀ wa ni wọ́n tì. They only stop us from gathering. Wọ́n ti Jésù Kristi mọ́ ibi ìpéjọpọ̀. And they never love Jesus in the Nítorí pé closed. Bíbélì sọ pé Olúwa ń bẹ ní ibi gbogbo. Because the Bible says Jesus lives everywhere. Ẹ jẹ́ ká di ìgbàgbọ́ wa mú. Let us hold on to our faith. Ẹ má kàn jẹ́ ká máa sọ ohun tí ò tọ́nà. And don't let us be saying what is not
pleasant. òye tí ọlọ́run fi fún mi nìyẹn o. That is the wisdom of God for our Father. ẹ jẹ́ kí àwọn ìránṣẹ́ ọlọ́run pọ̀ wọ́pọ̀ lórí òkè Our ministers of God, we need to join hands àti ní together. gbogbo tí a wà And wherever we are, ká gbé ojú olúwa ká gbóhùn wa sókè fún ojú olúwa and pray unto the Lord, kí ohun gbogbo tó wà nílẹ̀ kó lè tàn. so that this pandemic can be chased out of our land. ẹ kí hallelujah. Hallelujah. gbogbo ẹ̀yin ọmọ ìjọsìn náà lágbàáyé All the members of this church, mo kí yín o. we greet you. kí lóhun tó lọ́ọ́ ní fi gbà yín níyànjú. What is the message of God for you today? ìyànjú ni mo fẹ́ gbà yín We just want to beseech you nítorí àkókò. because of our time. òun náà ni mo pè ní It's called ẹ máa yin olúwa. Praise the Lord. àkókò ìyìn láwa yìí It's a time for you to acknowledge God. nítorí pé ẹni tó bá débẹ̀ tó bá débi tí kìíní ti ń ṣẹlẹ̀ For anyone that witnessed things that are happening over tàbí ẹni tí kìíní bá ṣẹlẹ̀ sí. or anybody that is a victim of this mo virus. ti ẹ̀gbàdúrà pé lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí ọ. We pray you won't be a victim in Jesus' níbi name. ìpolówó ẹni tó lọ́wọ́ bá pamọ́ nìkan ló yọ ọ́nú But omi. the Bible says only that God keeps are the ones that are àkókò saved. ìyìn láwa yìí ò gbogbo ènìyàn. This is time for us to ìwọ praise tó o bá God. ti wà láyé tó wà láàlàáfíà If you are still healthy and you are okay, o gbọ́dọ̀ yin olúwa. you should acknowledge ìwé God. ẹlẹ́sìn tí a kà lẹ́ẹ̀kan yìí From the lesson we read orin earlier, Dáfídì 95 Psalm ó 95, ní ẹ kọrin sí olúwa. sing unto the Lord. ẹlòmíì torí pé kò lọ ṣọ́ọ̀ṣì láti bí ọ̀sẹ̀ mẹ́jọ sẹ́yìn báyìí. Some people, because they didn't go to church for like ẹlòmíì 8 weeks, kò ṣèṣì fúnra rẹ̀. they didn't even conduct the service mo sọ in their nípa house. kòró mo ní ohun olúwa ń bẹ nínú kòrónà. Our Father says the voice of God in this pandemic. ẹlòmíì iṣẹ́ ìsìn ìjọ nìkan òun ló wà áfà. Some people only observe church services. ṣùgbọ́n ìgbé ayé ara rẹ̀ ìgbé ayé ìgbàlá rẹ̀ kò ní kankan kò jámọ́ kankan. But about his for our own salvation, it doesn't count it. ṣé tó bá kó ọmọ ẹ àti ayé ẹjọ pọ̀ nínú pálọ̀ ẹ báyìí tó ń ṣèṣì báyìí fún olúwa báyìí. If you should gather your son and your children and ṣé pray out, ọlọ́run ò ní gbọ́. do you think God would answer you? nígbà ayé àwọn pétérù gbà ayé àwọn pọ́ọ̀lù. In the time of the early apostles, wàá rí i pé nígbà tí pọ́ọ̀lù bá fẹ́ kọ lẹ́tà tó bá fẹ́ kọ̀wé sí àwọn ará kọ́rìntì. whenever Paul wants to write a ẹ letter, lọ sínú gbogbo àwọn ìwé kọ́rìntì àwọn ìwé tí pọ́ọ̀lù kan. check all the epistles of a ní Paul. sí àwọn onígbàgbọ́ ní ìlú kọ́rìntì. He said unto the believers in Corinth, kò kọ̀wé sí sẹ̀lẹ̀ o never wrote to kò kọ̀wé Celestial, sí CAC never wrote to kò kọ̀wé sí CSC, rìdíìmù. never wrote ó ní sí ìjọ ọlọ́run ní kọ́rìntì. then to the church in Corinth. kí ni ìjọ ọlọ́run? What is the church? ẹ̀yà ara Kristi. Is the branch of àwọn Christ. tí a porúkọ ọlọ́run mọ́. Those that have been called of àkókò yẹn Christ. olóhùn fẹ́ fi ara rẹ̀ hàn ó fẹ́ mú kọ́kọ́ jáde ìjẹ́ àwọn tí a sọ pé à ń lọ ilé ìjọsìn ìjẹ́ àti ẹ̀mọ́ olóhùn bó ti tó àti bó ti yẹ. God wants to reveal some things to us that even those that go to church, do they even know ó God? ní ẹ jẹ́ ká fi ọpẹ́ wá síwájú rẹ̀ Say we should come unto him with praise kí a sì ó ìwà ayọ̀ mímọ́ sí i. and sound a new song. ìjẹ́ lákòókò kòrónà yìí This time of pandemic, lákòókò tí a ò lọ sílé ìjọsìn this time that we didn't go to church, ìjẹ́ iṣẹ́ ìsìn rẹ ìjẹ́ ó pé níwájú ọlọ́run. do you observe your normal service before ìjẹ́ God? iṣẹ́ ìsìn ó pé níwájú ọlọ́run. Your service before God, is it ẹ perfect? máa yin olúwa ní ìgbà gbogbo. Praise God every kò time. sí ohun tó lè ṣẹlẹ̀ lágbàáyé Whatever happens in the tó world, lè di orúkọ ọlọ́run lọ́wọ́ nothing can challenge tó dẹ̀ lè gé God, ọjọ́ ọlọ́run kúrú or can cut short the tàbí time tó dẹ̀ lè span, mì ọlọ́run. or can shake God. kò sí ohun tó lè yí ipò ọlọ́run padà. Nothing can change his. ẹ jẹ́ ká gbé iṣẹ́ ìsìn wa lárugẹ ju ti àtẹ̀yìnwá lọ. Let us exalt ohun tó wá sọ fún mi ourselves. pé ó ní àkókò yìí ó lóun fẹ́ gba ògo ayé àwọn ènìyàn fúnra àwọn. Because God said he wants to return all glory to ó himself. ní ní ìkáwọ́ ẹni tí ibi ọ̀gbìn ilẹ̀ wà. Sell to the man that has the depth ó of ní the world. gíga àwọn òkè ńlá ní tirẹ̀ pẹ̀lú. Said all the height of the mountain is his as well. bóyá ló mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ àmọ̀tẹ́lẹ̀ ọlọ́run. Maybe you don't know that what is happening now. ọlọ́run God has ọlọ́run sent pa it. àwọn ó pa àwọn òwe yìí fáwọn ìránṣẹ́ ọlọ́run gẹ. God has even sent this proverb unto nígbà his tí mò ministers. ń gbàdúrà nípa crossover ní sí rékọjá 2020. When our father was praying, ọlọ́run jẹ́ kí n mọ̀ pé àwọn kankan máa ṣẹlẹ̀. God told our father that some things will happen, ṣùgbọ́n kò sọ ọdún abẹ níkò. but he never made ó ń pa specific- lówe fún mi lóríṣiríṣi. It was in proverb. lẹ́nu tó mẹ́ta ìwọ́n lọ bá ọlọ́run lórí òkè. Now, so I'm not. mo ní olúwa kí nìyí tó wò fi Lord, sọjú abẹ níkò fún mi pé nǹkan báyìí ni yóò ṣẹlẹ̀ gan-an pàtó. ask God that why did you make mo this sì gbọ́ òun specific? lódùmarè lórí òkè. And the Lord speaks to our olúwa father ní tóun bá fi àṣírí ọ̀dà rẹ̀ lè fún ọ. that if he should reveal this to him, ó ní wàá gbàdúrà sí òun pé màá ní kóun má ṣe é. and he said he will pray to him
for him not to ó do ní ohun it. tóun dẹ̀ fẹ́ ṣe And it's what he has in plan. ó nítorí pé pàṣọ òun bẹ nínú kòrónà Because his correction is in this pandemic. ẹ kí hallelujah Hallelujah. lákòókò yìí ẹ̀yàn wọn lọ́rùn This time, children of ẹ God, jẹ́ ká di ìjẹ́wọ́ ìgbàgbọ́ Kristi let us hold on to our ìwọ tó o bá faith. ti fi ayé rẹ fún Jésù If you have not accepted Jesus, àkókò ní láti fi ayé rẹ fún o this is the time for you tó to o bá sì wà accept ní him. àwọn tí wọn ò gbàgbọ́ pé Ọlọ́run ń bẹ If you are among those that have never believed tí in his kòrónà bá lè existence, máa ṣẹlẹ̀ lágbàáyé lẹ́ẹ̀kan ṣoṣo if Corona can take ó all yẹ over kó the mọ̀ pé world, ajuni náà kan wà tó lè jù yàn then you should know that someone is greater than níbi tó wà everyone. tẹ̀rí ọkàn rẹ bá Wherever you are, Olúwa mo fi bow down ayé your rẹ head. fún ọ Lord, I surrender my life ìwọ to tó you. fẹ́ fi ayé rẹ fún Jésù You tẹ̀lé that want to give your life to ìwọ tó Christ. fẹ́ tú ìpinnu ṣe níwájú Ọlọ́run You that want to make a new Olúwa mo resolution. gbà ọ́ lórúkọ àti olùgbàlà mi Lord, I accept him as Olúwa mo my fi Lord ayé and rẹ fún ọ Savior. lénìí I'm giving you my wọ́n lú life. ayé mi wá Come into my life. wó mi palẹ̀ kó o tú mi mọ́ Rebuild me. ṣàánú mi Have mercy on ní me. ilé ológo tí ń bọ̀ yìí And in eternal home that is Olúwa coming. kà mí yẹ Lord, count me worthy. má jẹ́ ó fi mí ṣàwátì Don't let me be count worthy. máa bá Ọlọ́run sọ̀rọ̀ níbi tó wà Now let's pray. máa bá Ọlọ́run sọ̀rọ̀ níbi Let's tó wà pray. agbẹniga Ọlọ́run àlàyé Lord, we exalt a fi ògo fún yín you. Glorious pé èpo ní ọ̀rọ̀ rẹ̀ sí wa láradá Say your word. You say your ọ̀rọ̀ word. náà ti jáde sí ayé àwọn ènìyàn láyé This word has come to your jẹ́ kí people. ọ̀rọ̀ náà kó mú wọn láradá Let it aid them all. mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run We pray for the children of èyí God tí ẹ fi ayé yín fún Jésù rẹ̀ ti ń gbóhùn mi that have yìí surrendered your life unto Christ. agbára ẹ̀ mọ́ kó wọnú ayé yín lọ Spirit of God shall come agbára tí into ó your fi life. dára yín mọ̀ nínú Kristi The spirit of identifying gẹ́gẹ́ yourself bí in Sọ́ọ̀lù Christ. ti dára rẹ̀ mọ̀ ní ọ̀nà As Damascus Saul identified himself èyí with tí ó sì tó di Damascus. Pọ́ọ̀lù tó sì jẹ́ ohun And àìkú his Ọlọ́run name was changed to agbára yẹn kó wọnú ayé the yín divine vessel. adúpẹ́ Ọlọ́run má jẹ́ Pray, thank you God. ògo ní forúkọ ọmọ Ọlọ́run Hallelujah. Jésù Olúwa wa. Amen. a ó mú ìsinsinmi náà wá sí ìparí àti ìdánudúró nígbà tí a ó kọrin láti inú ìwé ìyìnrere ti CAC orin 5, 8 àti 1 tí ó tẹ̀lé ara wọn in 581 581 kí oore ọ̀fẹ́ Olúwa wa Jésù Kristi kí ó wà pẹ̀lú yín fi ìbùkún rẹ̀ tú wa ká fi ayọ̀ kú ọ̀pọ̀ wa olúkúlùkù wa ó mọ ìfẹ́ rẹ̀ ká láyọ̀ nínú oore rẹ̀ tù wá lára. Ìbùkún rẹ̀ tú wa ká. May the grace of the Lord Jesus Christ, the love of God, the sweet fellowship of the Holy Ghost, abide with us now and forevermore. Amen. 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 Let's shout a 3 wonderful hallelujah to Almighty God.